jẹ́ ká gbàgbé pé àjò láyé yìí ọ̀run nílé wa. Bí ilẹ̀ bá ti ṣú dandan ní kárẹ̀lẹ̀ o. Àjò láyé yìí ọ̀run nílé wa. Ìbá ṣe pé èèyàn ikú ńlé ayé, bàbá mi ò bá ṣì wà. Ṣùgbọ́n awáyémọ́kù kan ò sí. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù. Mo kà á lé ní mo kà á méjì. Èní ló pé ọdún 10 tí bàbá mi jáde nílé ayé. John Oyèkúnlé, ọmọ Délàdé. Ìrìn àjò ẹ̀dá láyé Ọlọ́run nìkan ló yé o. Ó jẹ́ kí n mọ̀ pé ilé ayé yìí àwa nájà ni. Ìwòyí ọdún 10 sẹ́yìn àjọjẹ. Ìwòyí ọdún 10 sẹ́yìn àjọmu. Ìwòyí ọdún 10 sẹ́yìn àjọdámọ̀ràn. Ìgbà tó wáyà ló dáríwó a ò rí mọ́. Ikú pa abiri ikú o. Ikú pa abiri rọrùn. Bàbá mi lọ nílẹ̀ yìí kò sílé ayé mọ́. Ọ̀run dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ó náà ni ó dẹ̀lẹ̀ fẹ́dà tó jáde nílé ayé. Wọ́n ṣe bí ìyá ò lè ṣe bí ìyá fún ni. Wọ́n ṣe bí bàbá ọmọ ò lè ṣe bí bàbá ọmọ. Kò sẹ́ni tó lè ṣe bí bàbá mi fún mi nílé ayé. Èmi ò tètè mọ̀ pé báyìí ni kò ṣe pa bàbá mi mọ́ mi lọ́wọ́. Bàbá tẹ́rì ń ṣekú pọ̀ lọ́rọ̀ mi àmọ́kú ló bọ́ lájẹ́. Èèyàn tó bá mọ̀ bàbá mi yóò mọ̀ pa bí àmọ́ tójú gba bí àmọ́ lọ ní. Èmi ò tètè mọ̀ pé báyìí ni kò ṣe gbà ọ́ lọ́wọ́ àwa. Èmi la ṣe fágbé tó pé àmọ́ rẹ̀ lù dáró. Èmi la ṣe fálùkò tó pé àmọ́ rẹ̀ kó sùn. Kí la ṣe fún lékeleke? Lékeleke tó pé àmọ́ rẹ̀ lù kẹfún. Ẹ̀gbọ́n kí la ṣe fún kú gangan? Oyèkúnlé dákun tá bá ń jẹ́ lọ́rùn ni ó mọ báwọn jẹ́. Èmi ò réyàn tí wálé ayé tí ò ní kú rárá. Ikú ní pẹ́ ni à ń pè, ikú ní pẹ́ ni tí pé ní. Ikú ni ó pa ìyá onílù, apá ìyá oníjó. Ikú tó pa bàbá aláwo bí ẹni tí ó mọ fada, ikú pa ránṣẹ́ Ọlọ́run bí ẹni tí ó lọ́lọ́run ọba. Ikú ọ̀hún ló pa bàbá mi. John Oyèkúnlé ọmọ Délàdé tó ṣe bẹ́ẹ̀ tí ó gbélé ayé mọ́. Bí ọmọ ò jẹ́ bàbá mi ò jẹ́. Ọwọ́ mi báyìí ni bàbá mi dákẹ́ sí, mo sunkún ò lè dákẹ́ kún. John bó bá ṣe pé èèyàn ikú ńlé ayé. Oyèkúnlé ń bá sọ pé kú jàre rẹ̀ ni àmọ́ kò sẹ́ni tó lè pọ̀ lọ́rùn ọba lẹ́jọ́. Òun lọ́ba tó lè pa, ọba tó lè jí. Alára rẹpẹtẹ lọ́lọ́run ọba mi. Ẹ wá wo nínú
pẹ́ nígbó. Bíkú bá gbọ́ owó ni a bá fún lówó. Bíkú bá gbòbí a bá fún lóbì. Ikú ìbágbẹ́ràn abáràgbò funfun bọ́ lọ́jọ́ fún kàkà bẹ́ẹ̀ ṣe ni kú mú bàbá mi lọ. Ọmọdé làdé dẹ́kun ó mọ̀ porí bàbá rẹ̀. Bẹ́ẹ̀ tí ẹ bá ń jẹ́ dẹ́kun mọ́ mi kan rárá ọmọ ní pé rí bàbá. Ọmọ ìwírí o. Ẹ̀wí ìwírí ọmọ àdálẹ̀ gbẹ̀wúrà ọmọ àdálẹ̀ gbèsù gángan. Ẹ̀wú ló bí ọlọ́ọ̀tọ̀ ò gbọ́dọ̀ mẹ́mú ọpẹ́. Òòṣà ògìyàn tó rí ń lówó ọ̀dàgbà ó gbúdọ̀ mú òwúrọ̀. Ìgbà tó mẹ́mú ọpẹ́ tó mogúrọ̀. Kí ni gbàgbọ́ wá pé ó mọ̀ rìn nílẹ̀ sí nínú ilé bàbá rẹ̀ ni? Ǹlẹ́ ọmọ aláàyè ọmọ òjì lórúkọ bẹ̀bẹ̀ ìwọ ọmọ òun pé rí lọ́wọ́. Ọmọ ọlọ́ba lọ́rọ̀ ọlọ́ba lọ́rọ̀ ọmọ balẹ̀ ẹsẹ̀ yọ. Ọmọ àdápàtẹ́lẹ̀ bí ìwà ta ìwọ ọmọ òun ké sí. Ọmọ baríire máa tètè ẹlẹ́sẹ̀ yọ. Ìwọ lọmọ olóbì kan wọ́wọ́ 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 tìrì wọ́wọ́. Ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́wọ́. Èyí tó fẹ́ tẹ̀ ní àwọ̀ sàgbọ̀n ẹni èyí tí ó fẹ́ tẹ̀ ní àwọ̀ sínú gbó. Ọmọ eléwé mímọ́ jọjọ. Ẹ̀fà àríkẹ́ àríyọ ìwọ ọmọ òun pé rí lọ́wọ́. Ọmọ agbọ́lọ́ ajé o. Ọmọ òjì lórúkọ bẹ́bí ọmọ bẹ́rì lókun. Ọmọ kan kú lé ọmọ kan kú òde. Ọmọ kan kú olókun mọ̀mọ́ sí ni ọ̀nù lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọdé làdé mọ̀ pé wọ́n mọ̀ rẹ̀ nù lé màmá rẹ̀. Ọmọ yìí mọ̀ balẹ̀ o. Ọmọ yìí lórí òun bóun. Ọmọ ọba sísìn àtẹ̀lẹ̀kẹ̀. Ọmọ ọba dómi nílẹ̀ wọn ò bá torí ẹni wá. Ọmọ pé tí mo bá wájú torí ẹni lọ. Ọmọ òjò mi ń gẹ̀lẹ́ àṣà lọ́ba.